Jẹ́nẹ́sísì orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Ìran àwọn ọmọ Nóà ni wọ̀nyí: Sémù, Hámù àti Jáfétì, àti fún wọn ni a sì bí ọmọ lẹ́yìn ìkíkún omi. Àwọn ọmọ Jáfétì: Gómérì àti Mágógù àti Mádàì àti Jáfánì àti Túbálì àti Méṣèkì àti Tírásì. Àti àwọn ọmọ Gómérì: Askenasi àti Rífátù àti Tógámà. Àti àwọn ọmọ Jáfánì: Élíṣà àti Táṣíṣì, Kìtìmù àti Dódánímù. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí ni a ti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn, bí orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kúṣì àti Misraimu àti Fútì àti Kénáánì. Àti àwọn ọmọ Kúṣì: Ṣébà àti Háfínlà àti Ṣébtà àti Rámà àti Sákékà. Àti àwọn ọmọ Rámà: Ṣébà àti Dédánì. Kúṣì sì bí Nímródù, òun sì bẹ̀rẹ̀ sí ìdí alágbára ní ayé, òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà ni a ṣe ń wí pé, gẹ́gẹ́ bí Nímródù ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Bábélì àti Érékì àti Ákádì àti Kánè ní ilẹ̀ Sínárì. Láti ilẹ̀ náà ni Aṣúrì ti jáde lọ, ó sì tẹ́ Nínéfè àti ìlú Rehoboti àti Kálàdó àti Késénì lágbede méjì. Nínéfè òun Kálà, èyí náà ni ìlú ńlá. Misraimu sì bí Lúdímù àti Anamínù àti Léhábínù àti Naftuhimu àti Patrusimu àti Kastuhimu láti ọ̀dọ̀ ẹni tí Filistimu ti wá àti Kaftorimu. Kénáánì sì bí Sídónì àkọ́bí rẹ̀ àti Hétì àti àwọn ará Jébúsì àti àwọn ará Ámórì àti àwọn ará Gígásì àti àwọn ará Hífì àti àwọn ará Ákì àti àwọn ará Sínì àti àwọn ará Akfadi àti àwọn ará Sémárì àti àwọn ará Hámátì. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀. Àti agbègbè àwọn ará Kénáánì ní Sídónì, bí ó ti ń bọ̀ wá Gérárì títí dé Gásà, bí ó ti ń lọ sí Sódómù àti Gòmórà àti Adma àti Seibomu títí dé Lásà. Àwọn wọ̀nyí ni ọmọ Hámù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Fún Sémù pẹ̀lú bàbá gbogbo àwọn ọmọ Ébérì ẹ̀gbọ́n Jáfétì, àti fún òun ni a bímọ. Àwọn ọmọ Sémù: Élámù àti Aṣúrì àti Áfrásádì àti Lúdì àti Árámù. Àti àwọn ọmọ Árámù: Úsì àti Húlì àti Gétérì àti Máṣì. Áfrásádì sì bí Sélà, Sélà sì bí Ébérì. Àti fún Ébérì ni a bí ọmọkùnrin méjì. Orúkọ ìkíní ni Pélégi, nítorí nígbà ọjọ́ rẹ̀ ní ilẹ̀ yá. Orúkọ arákùnrin rẹ̀ ni Jóktánì. Jóktánì sì bí Amódádì àti Séléfì àti Hásámáfẹ́tì àti Jérà àti Hadoramu àti Usali àti Díkíà àti Óbálì àti Abimaeli àti Seba àti Ófírì àti Háfílà àti Jóbábù. Gbogbo àwọn wọ̀nyí ni ọmọ Jóktánì. Ibùgbé wọn sì ti Mẹ́sà lọ, bí ìwọ ti ń lọ sí Séfárì, òkè kan ní ìlà oòrùn. Àwọn wọ̀nyí ni ọmọ Sémù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn ní ilẹ̀ wọn, ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Nóà gẹ́gẹ́ bí ìran wọn ní orílẹ̀-èdè wọn. Láti ọwọ́ àwọn wọ̀nyí wá ni a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi.